Africa Content TV. Lóko àwòkọ́ ọ̀rọ̀ mi mo fún jẹnẹrétọ̀ ńlá kan. Bàbá bẹ́ẹ̀ bá dá tí kọ́ àìmọ̀ ètò ẹ̀dá kọ́. Njọ́ tá a kọ́ ti lé so. Ṣèbí òkú bàbá àbọ̀ fúnra la wá ṣe lé. Mo wá sọ ọjọ́ náà mo dá ẹ bá kọ́ mọ́sálásí jímọ̀ ẹ̀yin nìkan lẹ dá kọ́. Ọwọ́ akọ mọ́sálásí sọ wá ní kò sí ìlú ọ̀sẹ̀ra rẹ̀. Tí airport lọ́rí wà mbẹ̀. Innal amina. Njọ́ tá a ṣe mọ́sálásí àjà 20 million lọ gbé kalẹ̀. Mumayyazun wa mukarramun. Gbogbo tí mo ń ka èmi mo ṣe wá sí bẹ̀. Torí nínú kólékólé ọ̀gá ló kété. Bayna al-jama'ati. Bẹ́ẹ̀ni. Gbogbo ẹ̀dá tí bá ń bẹ tí bá ti ń fi iyì rẹ̀ pa ẹlòmíì lẹ́kùn yóò sunkún ni. Allah. Ẹ pa ọ̀fà lẹ́kùn. National President AURTW ìyá arúgbó tẹ lọ kí mò ń wò ìlànà tẹ lọ kí àwọn arúgbó kan tẹ fòbì kan tí ò ṣe báyìí tẹ ti rántí báyìí ṣùgbọ́n ní tẹ lọ fún ọ níbẹ̀ ọwọ́ alówó ọwọ́ tó ń dààmú náà ọfẹ́ dààmú wọ náà. Wọ́n wá kí ọ pọ̀ kú náwó àná ẹ̀sìn kí o kí ọ fámílì ò kí ọ ìran ò kí ọ ìlú ò kí ọ bẹ́ẹ̀ náà kó pa ọ̀ lálùbáríkà. Pẹ̀sẹ̀ náà fẹ́ àwẹ̀ láwọn ní nísìnyí ẹ bá mú kí olóyè bọ́ síwájú mi níyà yìí. Láti kí mo lè ní kọ́ lásìkò. Pẹ̀lú ẹ̀ tí ń bọ̀ èmi sì sí àgbà àyà. Bó lọ wí. Bayna al-jama'ati. Ọwọ́ sọ̀rọ̀ fa àwọn ayọ̀ spíkà mọ́ ọ lẹ́nu ọdún pé tí ẹ bàjẹ́. Sahibu sultani. Ẹ bá ń gbé kúnlẹ̀ ṣáà ìdíyà olólùfẹ́ mi tààrà very dearest to my heart tí mo wọ Kaduna lóhùn ọmọ tẹ̀lé mi ká ẹ kú Ọlọ́run dáadáa òun gbọ́dọ̀ pa ẹ́ nítorí ẹ fámìlì wọn ẹ má pọ̀ lẹ́yìn wọn ẹjọ́ máa rí ẹ báyìí. Innal amina mumayyazun wa mukarramun. Ǹjọ́ tí mo ṣe òjòjò mo wá wà ní Àbújá olú ọmọ mo wà báyìí nà káfù àrọ́jà lẹ́yìn tí wọ́n ti ń fi àdìkì àmọ́ hàn lọ́ọ̀kan báyìí. Bàbá yà sí tí wọ́n fi dé wọ́n máa wà lọ́dọ̀ mi di aago 12 àbọ̀ lóru. Bayna al-jama'ati. Gbàtọ́ yá oníkan ìyàwó ọmọ dáná wá fún mi. Sahibu sultani. Gbàtọ́ yá ni bí kíní ti ń ṣe yóò ṣètò kẹ́ máa lọ ìlú èbó ó ní ẹ̀dá kùmọ́ ló bá tẹ̀sí tó fẹ́ ṣe ẹ mẹ́jọ fẹ́ fẹ́ gbèdé ẹ mẹ́fì mí sẹ̀sí. Bayna al-jama'ati. Sahibu sultani. Sáà ní yàtí wọ́n dé láti Kaduna. Bẹ́ẹ̀ni. Ẹnu géètì rẹ ti bú ẹkọ nǹkan ṣe ìlú nǹkan ṣe Islam. Bẹ́ẹ̀ni. Wàá bu ẹnu mọ ní kò sí ń pa kò sí ń pa. Bẹ́ẹ̀ni o. Ẹ jọ àkúkà máa ń wá sáka fi ṣe dà ẹ tó bá ti nígbà tó ń fi jìnnà kì í sọmọ ya rẹ. Olú ọmọ ìsinmi ẹ̀ mọ̀mọ́ ya yín o. Bẹ́ẹ̀ni o. Bayna al-jama'ati. Sahibu sultani. Tí a bá sì ti bẹ̀rẹ̀ kẹ́ má bínú mọ́. Ẹ má bínú mọ́ o. Torí gbogbo tí ń ṣẹlẹ̀ yóò padà parí o. Tẹ́ gbọ́ ọmọ àtìyá ni ìyá ọmọ kẹ́ mọ́ ké gbà tí a bá fẹ́ bí ẹ ti dé gbogbo ẹ̀ gbọ́dọ̀ bínú mọ́. Tẹ́ gbọ́ tí ń wí tí a bá ti ní ẹ dákun àwọn tí a bá ní kẹ́ máa jà lọ wọn ò sí nípò yín ni ayé ò tí ì yẹn ni ẹ̀dá táyé bá yẹ kò ní bí ẹ máa jà lọ ìbí ìdílé máa jà lọ bá náà máa jẹ sọ bẹ́ẹ̀ fún yín lórí nǹkan bá jà lọ sọ́kò ní ti tú ni òun jà lọ lójó bọ̀ bàbá lọ́fà nínú agbára tọ́lọ̀ ń kó lé mi lọ́wọ́ kó lọ wí jèrè. Bayna al-jama'ati. Ọlọ́run ti sọ bẹ́ẹ̀. Sahibu sultani. Ẹ foríjì wọn kò sí wàhálà. Bẹ́ẹ̀ni ẹ mójúkó. Wọ́n jọ tún ní yàrá kan náà ni bàbá láyé sì lójoko kó lọ wí jèrè. Bayna al-jama'ati. Kó lọ wí jèrè. Sahibu sultani. Ìbámu lọ ní ewọ àgbọ̀lọ̀gbọ̀. Bayna al-jama'ati. Ọ̀rẹ́. Sahibu sultani. Bàbá kan ló gbé dàda. Bayna al-jama'ati. Sahibu sultani. Bàbá. Innal amina
agbẹ́yẹn kíkan náà. àmọ́yẹ sàn. agbẹ́ kìíní. ọ̀gẹ̀rẹ̀ mọ́. ẹ sábì láwà ní síwájú mi. akẹgbẹ́ náà. ó kí mọ́mọ́ sáròdé yìí lọ́pàá. àwa lè yà á sí. láwà ní tá a fẹ́ wé. ó kọ́ rẹ̀ sí Mẹ́kà Ọ̀fà ló wà. o. láwà ní ó sì ní há níbí. pàápàá. àṣẹ náà làbọ̀ wá bá. ẹ̀ tí òwe láwà ní bàbá wọn bẹ lórí ìjòkó kò sí wàhálà àákànṣe wọn jẹ́jẹ́ ẹni torí kíni àjọ nira wa ni oníkàmọ̀ ẹrangun apá pa gbọ́dọ̀ rí 50 million èyí sàwọn àti yín mọ́ gbogbo tá à ń wí ẹ̀gbọ́n national president ẹ sáàmù ẹgbọ́ ẹ bá ti ṣe 5 million ká máa lọ owó ọpẹ́ ibi láwà nínú kò sí London kò sí Maka wájú mi ló wà. kò sí lọ Saudi kò sí ní àjò. ọmọ àlùjẹ́nà àrùn ọ̀nà àlùjẹ́nà níṣẹ́ ọlọ́mọdé ọkú báyìí. national president ẹ ránṣẹ́ sí mi ìlú láwà ká sì wé ká mọ ẹrẹ́ ìmọ̀wò lọ́rin lọ. bẹ́ẹ̀ ni títí náwó lọ lùsùn náà lọ́nà. wọ́n ní ẹ̀gbọ́n national president MC Olúọba òwà wọ́n ní ná torí ọ̀la èrì ní sẹ́yìn èmi náà lọ́tún pàdé pálásì. mo ti wà ń bẹ̀ mo ti dòkó láti ṣe wọ́n ti bọ́ lójijì àfa. سيدنا يا سيد الله إله إلا الحول فإن الحول لله لا قوة إلا بالله قوة الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إنك أمرك تنصر ما لا إله إلا الله لا تجعل لا إله إلا الله يا الله وكنا بأهل الله وصينا بهم تجلى كل سيد ولا نرد ولا مراد تريد لا إله إلا الله عباد أسانا زوج بالله إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله
Asa